Alléluia. Pour bon et fond dans le cœur. A tiré à lui à la fia. Et ne tout connaît pas, tu as gbala. Tout son vani ou yon fait. La tiré à chale et ne a yu à tiré à la fia. Bien sûr, dans la commande, à doua et l'ouvre l'ouvre. Et bon ou loua. Pour sortir les vies ou loua. A ou l'on va y aller non. Ni ou l'on va y Il n'a du à voir yon. Bietin d'arapo ma doye lower lower. Il s'est ou ni otache, il s'est ou ni ou konkonche lo de lo ya yeni. Ni ou ko jesu. Ou lo a bay se nye de. Ta ni ota ou lo ya la pako. Tole ne shirere. Tole ne tayo. Tole ne rogo lo la ye. Ni biki bito wa. Olo ou bini. Oluwa gbeje bi e tin darapo ma adua e lowo lowo ise okokon lori ayan mo yin to le ne tayo oluwa ba ise yen je gbogbo okan to njo emi ninu adua e ni asale yi e gbo oro oluwa owo adina mo ni ninu irin ajo yin ni oruko jesu owo yen ko gbeda gbogbo okan to darapo mo mi ninu adua yi lowo lowo ise okokon ti o je ke dele leri ni oruko jesu ise yen baje gbogbo okan to njo emi ninu adua le yi lowo lowo ayidina okokon loju ona yin ti o faye gba aseyori loruko jesu ina joro apata ribiti ti won yi di oju ona se yori e ni oruko jesu ki ara ina fodan apata ribiti ti won fi block ona iran lowo mo ni oruko jesu ara ina fodan ise ta se ninu okoko pe ko mo ro na lo pe ko mo tayo pe ko mo serere bi o tin join me ninu adua le yi to de share ni oruko jesu ise yen ko baje owo ti an gbele aye re mole owo ti an gbele aye awon mo re mole ni oruko jesu owo yen ko gbeda loruko jesu ikan ti won fi kan ase yori e mo bi kan ti an ni oni te ro lowo mo so tele bi wuli oluwa ni bo ni ikan yen wa ina jorun ina jorun ide ta fi di o ta fi de iran re ta fi di ogo re ta fi de iserere re ta fi de iran lowo re loruko jesu bo tin darapo ma adua le yi ina ja ide yen da ninu yara ikoko yara aseti yara amobo yara iji ta gbe ayan re si ni oruko jesu oluwa gbe ojade mo jemu wo lo duro pe ko mo ni oju ayo mo jemu wo lo duro pe ko mo serere ma jemu wo lo duro pe ko mo tayo bo tin darapo ma adua yi lale yi ni oruko jesu oluwa ba mo jemu yen je owo tan gbele o tan gbele awon mo re ti won so pe ewo ni ohun rere pe ko si aseyori fun won ni oruko jesu owo yen gbeda owo yen gbeda ninu ahamo ninu idi loko eru to wa lowo lowo loruko jesu oluwa gbe ojade pepe tan fi bu omole ti won so pe onira anugba ti won lo ni tayo tan lo ni sirere ni oruko jesu ara ina faya ara ina faya gbogbo iji ti mo dide nigba ti ran lowo ba nbo oluwa gbe iji yen mi oluwa gbe iji ti mo dide si aye re nigba ti ran lowo ba nbo bo tin share prayer yi ni oruko jesu oluwa gbe mi oluwa gbe mi oluwa gbe mi oluwa gbe mi ota alatako ninu iyaju aye ko gbo faku
ọ̀tá alátakò nínú ìrìn àjò ayé ẹ lórúkọ Jésù kó gbọ́ fakú. Ọ̀tá alátakò nínú ìrìn àjò ayé ẹ kó gbọ́ fakú. Ọ̀tá alátakò nínú ìrìn àjò ayé ẹ kó gbọ́ fakú. Ọ̀tá alátakò nínú ìrìn àjò ayé ẹ kó gbọ́ fakú. Ọ̀tá alátakò nínú ìrìn àjò ayé rẹ kó gbọ́ fakú. Ọ̀tá alátakò lójú ọ̀nà rẹ, Olúwa gbé mi. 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 Bó o ti ń ṣe àpẹyà yìí, mọ jẹ̀mú tó ń fi àánú pọ́n ọ lójú. Mọ jẹ̀mú tí ń fọmọ́ pọ́n ọ lójú. Mọ jẹ̀mú tí ń fọkọ́ pọ́n ọ lójú. Mọ jẹ̀mú tó ń fayá pọ́n ọ lójú. Mọ jẹ̀mú tó ń fi ṣe rere pọ́n ọ lójú. Olúwa gbé mọ jẹ̀mú yẹn nínú ayé rẹ, Olúwa gbé mi. Gbogbo mọ jẹ̀mú tó ń fi àṣeyọrí pọ́n ayé ẹ lójú. Ní orúkọ Jésù, Olúwa gbé mi. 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 Ọwọ́ alágbára dánidúró tó ń ọpérétì lórí àyànmọ́ rẹ. Ní orúkọ Jésù, iná run ọwọ́ yẹn dànù. Ọwọ́ alágbára dánidúró tó ń ọpérétì lórí ìṣẹ̀dá rẹ. Bó o ti ń ṣe àpẹyà yìí, mo sọ tẹ́lẹ̀ lórúkọ Jésù, iná ju ọwọ́ yẹn run. Mo ní iná jorun. Iná jorun. Iná jorun. Iná jorun. Iná jorun. Iná jorun. Nínú ìgbèkùn dádúró, Olúwa gbé ọ jáde lálẹ́ yìí. Nínú ìgbèkùn àmúbọ́, Olúwa gbé ọ jáde lálẹ́ yìí. Nínú ìgbèkùn ìfàsẹ́yìn, Olúwa gbé ọ jáde. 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 Nínú ìgbèkùn àmúbọ́, Olúwa gbé ọ jáde. Nínú ìgbèkùn àìtẹ́gbẹ́, Olúwa gbé ọ jáde. Nínú ìgbèkùn mọ́ ṣe rere. Nínú ìgbèkùn mọ́ tayọ. Nínú ìgbèkùn mọ́ ra ànúgbà. Nínú ìgbèkùn mọ́ gòkè. Ní orúkọ Jésù, Olúwa gbé ọ jáde. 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 Ọwọ́ tó ń rìn ọ mọ́lẹ̀ nígbà tó bá fẹ́ gbègbè sí àṣeyọrí. Bó o ti ń jọ ìpréyà yìí, bó o ti ń ṣí àpréyà yìí, mo sọ tẹ́lẹ̀ lórúkọ Jésù, iná run ọwọ́ yẹn dànù. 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 Ọwọ́ tó ń rin ayé ẹ mọ́lẹ̀ ní gbogbo ìgbà tó o bá fẹ́ gbègbè sí àṣeyọrí. Ní orúkọ Jésù, iná run dànù. Iná run dànù. Iná run dànù. Orúkọ Jésù, ọwọ́ yẹn kó gbiná. Ní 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 orúkọ Jésù, ọwọ́ ìjì. Ọwọ́ ìjì tó ń da ọ́ padà sẹ́yìn. Ọwọ́ ìjì tó ń fa ayé rẹ sẹ́yìn. Ọwọ́ ìjì tó ń fa iṣẹ́ rẹ sẹ́yìn. Ọwọ́ ìjì tó ń fa ayé àwọn ọmọ rẹ sẹ́yìn. Bó o ti ń ṣe àpẹyà yìí lọ́wọ́lọ́wọ́, mo sọ tẹ́lẹ̀ lórúkọ Jésù, iná run ọwọ́ yẹn dànù. Iná run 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 dànù. Ọwọ́ adánidúró tó lónìí tayọ. Ọwọ́ adánidúró tó lónìí ṣe rere. Ọwọ́ adánidúró tó lónìí gòkè. Ọwọ́ adánidúró tó lónìí rógolò. Ní orúkọ Jésù, bó o ti darapọ̀ mọ́ àdúrà yìí lálẹ́ yìí, iná ju ọwọ́ yẹn run. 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 Iná jorun. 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 Iná ọwọ́ ègbò tí ìjẹ́ wọn ó ṣe rere nínú ilé bàbá rẹ̀. Ọwọ́ ègbò tí ìjẹ́ wọn tayọ nínú ilé yín. Ní orúkọ Jésù, ọwọ́ yẹn gbẹ̀dà. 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 Ọwọ́ ayẹ̀lérí. Lórúkọ Jésù, nínú ayé rẹ, lórúkọ Jésù, iná jorun. Iná jorun. Rebecca Adébáyọ, stop calling emo, stop comment emoji. Mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù, gbogbo wa dánidúró tó lóun ní rògbòdo. Iná jorun. Iná jorun. Iná jorun. Iná jorun. Àyànmọ́ rẹ jáde inú ìdè. Bó o ti fẹ́ lọ sùn lálẹ́ yìí,
ni oruko Jesu ayanmo re jade ninu ide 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 loku eru ninu yara ifaseyin ninu yara amobo ni oruko Jesu bi o tin lo sun la leyin ayanmo re jade be ayanmo e jade ayanmo e jade ayanmo e jade ayanmo e jade ni oruko Jesu bi o ti fe lo sun la leyin ni oruko Jesu ayanmo re jade ninu ide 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 ayanmo e jade ninu ide ayanmo re jade ayanmo re jade ninu ahabo ninu igbekun loko imunisi ni oruko Jesu oluwa gbe o jade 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 loko eru loruko Jesu oluwa gbe o jade kuro ni yara ifaseyin yara ta di omo ti le ri o ti se yara ta fi opamo si to go ti yo yara okoko ta ti da oduo ni oruko Jesu oluwa gbe o jade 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 ohun to ti fo pe kaye re do soju kan oluwa gbe mi oluwa gbe mi oluwa gbe mi oluwa gbe mi oluwa gbe ohun ninu okoko to fo lori ayan me pe ko mo lo bo ti darapo mo adu e lale yi bo ti sha prayer yi o nye oluwa gbe mi oluwa gbe mi oluwa gbe mi oluwa gbe mi oluwa gbe ajoju owo ninu aye re ina jorun ta ni mo gbadua fun gbogbo ajoju owo ninu aye re bo tin si a prayer loruko Jesu ina jorun ina jorun ina jorun ina jorun ina jorun ina jorun ajoju owo adanidu ajoju owo aye re ajoju owo atako ni oruko Jesu o gbele da ninu ipe re ninu iseda re ninu ayanmo re ni oruko Jesu ina jorun ajoju owo to loni tayo ajoju owo to loni serere ajoju owo to loni goke ajoju owo to logo re oni yo to ni iran rere oni se ni oruko Jesu ina jorun ina jorun ina jorun ina jorun ina jorun o gbo owo tan gbe le aye emole ti le ri ofise loruko Jesu bo ti darapo ma adua e lale yi ina owo yen da mo pase gbogbo owo ta gbe le aye emole ti o ja anu fo ti o jogbo yo ti o je le ri ose ni oruko Jesu ina run da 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 ina run gbogbo oluwa loruko Jesu epe je gbe ose ni o loruko Jesu to di juwo sinu aye re ko pare lori e epe yo ko pare iya re lo se egbon re lo se iyawo re lo se gbogbo epe igogo ti won se fun ayan mo e loruko Jesu ko ma pare ko ma pare ko ma pare epe ti won se fun ologanjo o loruko Jesu to duro bi idiwo ti o je olo bo ti join prayer bo ti se prayer mo ni ko pare lori e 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 mo je mu abi abo okoko lori e ko pare eni ma ira baka pa ori ka gba sada e ma si a prayer yi loruko Jesu gbogbo ma je mu abi amo okoko to da aye duro loruko Jesu ko pare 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 ma je mu abi amo okoko to da iran duro to da ogo duro loruko Jesu ma je mu yen ko pare loruko Jesu ma je mu yen ko pare gbogbo ma je mu abi amo okoko to loni tayo to loni serere to loni ku loju kan loruko Jesu ma je mu yen ko ma pare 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 ni oruko Jesu ma je mu abi amo okoko
to da eyan me duro to da iran re duro to da ogo re duro to da isere re duro ni oruko Jesu Oluwa ba mo je mu yeje Oluwa gbe mi Oluwa gbe mi Oluwa gbe mi Oluwa gbe mi o gbo mu Oluwa ni oruko Jesu ta ni alagbara to fi ya je omo re Oluwa tepa Oluwa tepa Oluwa tepa mo gbowo to si a prayer yi e gbo oro Oluwa alagbara o ton fi ya je awon omo re ton pa aye won loju ton rin aye won mo le to di aye won mo le ni oruko Jesu Oluwa tepa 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 ni oruko Jesu obirin ni okunrin ni iya agba ni okunkun ni gbogbo eni to da yo awon mo re duro ni oruko Jesu gbogbo eni soro bi sinu aye won gbogbo eni ran bi sinu aye won gbogbo eni da mo je mo ibi lori aye won ni oruko Jesu ni bo lo wa Oluwa tepa Oluwa tepa Oluwa tepa ah mo gbo won Oluwa eyin eyan 40 ojo anu ti o dadu onu aye re ko ma ro pada ko ro loruko Jesu gbogbo ojo anu to ko dadu onu aye ko ma ro pada ojo anu yen ko ma ro pada mo ni ko ma ro pada gbogbo ojo anu ta dadu ninu ipin re ninu ayan won re ninu aye awon mo re loruko Jesu kojo yen ma ro pada kojo yen ma ro pada kojo onu wa kojo yen ma ro pada kojo onu yen ma ro pada ojo anu ti o ta dadu taye re fi wa loju kan loruko Jesu ko ma ro pada ko ma ro pada iri anu ti won dadu ti aye re fi wa loju kan loruko Jesu mo ni ko se pada mo ni ko se pada Oluwa da oju anu pada sinu aye re Oluwa da anu pada sinu aye re owo anu pada sinu aye re anu pada sinu ise re anu pada sinu igbeyawo re anu pada sinu aye awon omo re Oluwa da anu pada fun won Oluwa da anu pada fun won Oluwa da anu pada fun won mo je mo da anu pada fun won bo ti join prayer yi lowo lowo bo ti share prayer yi lowo lowo anu olorun pada sinu aye re oju rere pada sinu aye re ibuko pada sinu aye re ogo pada sinu aye re iserere pada sinu aye re ase irorun pada sinu aye re ni oruko Jesu bo ti darapo ma adua yi mo so tele ni oruko Jesu Oluwa da anu pada fun o anu pada anu pada anu pada anu to ti lo anu ta gbe ku anu ta ti gbe ku loruko Jesu Oluwa da pada Oluwa da pada gbogbo ile panu tan ti ti Oluwa ge eyan 51 pariwo abiyan wa gbogbo ile panu to ti se won loruko Jesu ina ja ni oruko Jesu ako wi pe afuni ni oruko kan pe ni oruko Jesu Kristo to mori gbogbo oruko pe ni oruko Jesu ki gbogbo ko ma wole mo so tele ni oruko Jesu ako wi pe isika le David la rupe ka ijika mi emi o si enikeni oreti emi o si ti enikeni oreti ako pe ni to ni kokoro le David lowo to le si tenikeni oreti to le ti tenikeni oreti ayan mo wo lo gbo mi mo so tele yin eyan 51 yi loruko Jesu gbogbo ile panu to ti se pa ina jadam ina jadam ina jadam ina jadam gbogbo ile panu ta ti ti pamọ ti o ni oso na abayo mo won ni bo se mo pa lo niyan won lo ni bo iro ni won pa ni oruko Jesu eyin ile panu to ti ti pa e gbo oro Oluwa e ma si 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 gbogbo ile panu ta ti se pamọ ni oruko Jesu mo je mo ja mo je mo ja eyin ta ti si orun anu mo loruko Jesu ti o ni oso na abayo mo loruko Jesu eyin ta ti ta lofa pe ke mo ta kan niyin ni oruko Jesu orun anu si pada orun anu si pada ma si a prayer ko le ma invite awon ore re gbogbo orun anu ti o ti ti pa ni oruko Jesu ko ma si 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 ko ohun rere to ti sonu Oluwa da pada ogo to sonu Oluwa da pada anu to sonu Oluwa da pada ogo to sonu Oluwa da pada ase irorun to sonu Oluwa da pada ase irorun to sonu Oluwa da pada elomi ki se lala ti fi mo se nkan re sugbon ngba ta mo lori buruku ikowo bonu ise gbogbo nkan dinira ni oruko Jesu
Oluwa da ase irorun pada eyin eyan 100 e gboro Oluwa ase irorun pada sinu aye ase irorun pada sinu ise re ase irorun pada sinu igbeyawo re ase irorun pada sinu aye Oluwa da ase irorun pada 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 Oluwa da pada ase irorun ta ti gba lowo e Oluwa da pada ase irorun ti ota ti gba lo Oluwa da pada ase irorun to sonu loju orun ase irorun to mirin gba ase irorun ti okunrin okokun gba ase irorun ti aye gba ti awon agba gba ti okokun gba ni oruko Jesu Oluwa da pada gbogbo to diju nu aye e bo ti gbagbo nu aye mi bo ti gbagbo pelu mi ko ma loju ju ko ma loju ju gbogbo to kokon tan koko to oro na abajo si ni oruko Jesu oya ko ma loju ju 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 ona abajo de fun won ni oruko Jesu ninu ipakoro bo to ogun to wa mo so tele loruko Jesu ko oro na abajo ko oro na abajo ko oro na abajo ko oro na abajo Corona abajo gbogbo igbekun kokogo inaja gbogbo igbekun awon agba igbekun awon aje to da ayan ma eduo ni oruko Jesu inaja dan gbogbo oluwa ni oruko Jesu owo to bu omole owo yen gbina inajun owo kokoko to gba aye mole owo yen ko gbina loruko Jesu inaju owo yen gbogbo owo kokoko to gbo iseda re to gbo iran re to gbo aye re loruko Jesu inaju gbogbo owo kokoko ti o fi bu omole ti o fi bu aye mole loruko Jesu inaja Inaja, inaja, owo yen gbeda, inaju owo yen, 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 loruko Jesu, owo yen gbina, owo kan to gbo ayan me mole, gbo iran, to gbo iserere, loruko Jesu, inaju, wo to comment e mo di yen stop we, ma comment ya mi, loruko Jesu, gbogbo owo kokoko ti o jaye re, o ni chuma Owo kokoko ti ojogo ori oyo owo kokoko ti ojo tayo owo ori ti ojo ra anugba owo adani do to nbo osise to nbo rin ajo ni oruko Jesu gbogbo bi e ti gbo mi lale yi inarun owo yen da inarun da inarun da inarun da inarun da inarun da inarun da ki gbogbo iji to ndide lowo lowo ko dake ninu ise re ninu rin ajo re ninu igbinu ninu igbeyawo re ninu idawole re loruko Jesu mo pase lale yi gbogbo iji to dide lowo lowo ninu aye ranse yi egbo oro oluwa edake iwo iji mo dake iwo iji dawo duro da adabi to ba je pe mo da nkan kan po ma gba oluwa gbogbo eniyan to gbo mi lale yi iji to dide si o iji to da oduro iji to lo ni lo iji to di omole iji ti o je ki gbogbo nkan loju tumo loruko Jesu Oluwa da duro iji to dede lowo lowo ninu iji to wa lowo lowo Oluwa gbe o jade eyin eyan 24 eyin ni mo gbadura fun ninu iji to wa lowo lowo Oluwa gbe o jade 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 oruko Jesu Oluwa gbe o jade ni oruko Jesu ninu iji to wa lowo lowo Oluwa gbe o jade ninu iji to wa lowo lowo bo ti darapo ma adua yi bo ti share prayer ninu iji to wa lowo lowo Oluwa gbe o jade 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 ninu ahamo Oluwa gbe o jade ninu iji Oluwa gbe o jade oruko Jesu jade ninu iji jade ninu iji jade ninu iji mo pase fun won aye re jade ninu iji aye re jade ninu iji ani gbogbo to diju o ma loju ju gbogbo to diju ninu aye awon mo re ninu ise re ninu igbeyawo re ko ma loju ju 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 gbogbo ona to di e ma la
gbogbo eyin ona to di e ma la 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 eyin orun to se e ma si ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu ma jemu wo lo di olowo ma jemu wo lo ntako wo ma jemu wo ni odi olowo ma jemu wo lo do bi odi ma jemu eniyan ma jemu okoko ma jemu oso ma jemu aje ma jemu emere ma jemu olisa ile yin loruko Jesu bo ti jo prayer ilale yi oluwa gbe mi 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 ma jemu atako ninu aye re oluwa gbe mi ma jemu atako ninu aye awon mo oluwa gbe mi oluwa gbe mi oruko Jesu oluwa gbe mi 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 ah oluwa ni gbe gbe gbogbo e ti o fi mo jemu ori buku ba ja loruko Jesu e gba ominira eyan 20 ni e ba mi share prayer ni 21 eyi tan fi mojemu ba se ba lock na bi lock tan fi mba ja loruko Jesu e gba ominira e gbo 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 ominira mojemu to dinu mo loruko Jesu bonu e ninu mojemu okoko jade jade ja mojemu ti ra anu gba ma jemu ti ki tegbe ma jemu ti ki se rere ma jemu ti ki ra laanu ma jemu ti ki ro lore ma jemu ti gbogbo nkan ma ti gbogbo nkan ma de ti fun loruko Jesu oluwa gbe ojade nu e oluwa gbe ojade oluwa nu ma jemu akoti ninu ma jemu aseti ninu ma jemu amobo ninu ma jemu iji ninu ma jemu oriburuku ninu ma jemu ogun loruko Jesu oluwa gbe ojade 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 mo jemu to dide loju oru to dide loju ala mo jemu ninu irin aju aye e ti o je le ri ose ni oruko Jesu ta ni mo gba adua fun oluwa gbe mo jemu yen mi oluwa gbe mo jemu yen mi oda gboro oluwa ale ti won pa le opin oju kan ni kaye ni o wa loruko Jesu ka le yen jabo ale ko jabo ale ko ko jabo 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 gbogbo ale e jabo gbogbo eyin ale mo sere eyin ale mo tayo eyin ale mo ronan lo ninu gbogbo iseda yi loruko Jesu e mo jabo ale ko ko jabo ale tun sisi amobo ifaseyin ijakule ninu aye re ko jabo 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 gbogbo ale ti won fi da aye duro a me je fi di omo le ale je fi di omo le loruko Jesu ina bewo ina bi aye re wo ina laye e koja ina bi aye re wo ina la koja jade ninu ale jade ninu ide jade ninu ide eyan 20 e si a prayer gbo wole si eyan mo si aye loruko Jesu jade ninu ide jade ninu inira jade loko eru jade ninu iji jade ninu ifaseyin jade ninu wala jade ninu ogun jade ninu esun jade ninu yara iku loruko Jesu jade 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 oluwa ni kin gbadua loruko Jesu loruko Jesu e bo ti won pari e lori odo won ni pirigi ni won ti di obole won ni todo ba di ogbodo rita oruko Jesu ko lana ko lana ko lana ko lana ko lana mo ri owo eniyan meta kan oluwa ni kin gba ifowo so pe eyan meta to fe mu bi wa ba o loruko Jesu ina tuwaka ina chuka ina chuka ina chuka ina chuka ina chuka ina chuka oruko Jesu gbogbo ifosopo ninu okoko loruko Jesu ina tuwaka ni oruko Jesu ina tuwaka ifosopo ninu okoko loruko Jesu ina chuka ina chuka owo tokowo lori aye iku pa won olorun fi ku won dan gbogbo eni fosopo lori aye mo loruko Jesu iku won dan
oruko Jesu ikurun won da gbogbo eni fo so pelu di lori iseda re lori aye re loruko Jesu ikurun won da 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 bo tin si a prayer yi gbo oro oluwa lenu me eni lowo nu aye re eni lowo nu iyaju e eni so wo pa mo okuku lodi lati doju jako olorun fi kurun won da oluwa fi kurun won da iya re ni egbe ni aburo re ni eni wo je to wo nu agbara okoko lati mo ba oja to fo so po lodi loruko Jesu ikurun won da oluwa fi kurun won da oluwa ja fun oluwa ja fun oruko Jesu oluwa ja fun oluwa ja fun oluwa ja fun oluwa ja fun olu ani mo tun gbo adua yen egun ti won ge loru oluwa yida epe ti won se loru oluwa yida oro di ti won so loru oluwa yida mo je mo ti won da loru oluwa yida oluwa yida oluwa yida oluwa yida oluwa yida ayida oluwa yida oluwa yida oluwa yida gbogbo epe gbogbo egun gbogbo ayajo loruko Jesu lori re ko yida ni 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 gbogbo won oluwa loruko Jesu ise wo ni won ti pari ninu okoko pe kire mo bomo lowo oluwa ba ise yen je oluwa baje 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 gbogbo ise a se ninu okoko pe ko mo ma mo po loruko Jesu ise yen pare oluwa baje oluwa baje oluwa baje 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 gbogbo ise okoko ta se lodi lori aye ko pare oruko Jesu ko pare oruko Jesu ko pare oruko Jesu ko pare gbogbo ise okoko ta se lodi lori aye me loruko Jesu ise yen baje ise yen baje ise yen baje ise yen baje ise ewe atengo loruko Jesu ta pa yojo si pegede si ti ojo lo loruko Jesu ko ma baje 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 oluwa ba mo je mu ibi je lori e loruko Jesu mo gbo won oluwa mo je mu ti won fo gado oru da lodi lori aye awon mo re oluwa yida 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 mo je mo ti fo gojo oru da lodi lori aye awon mo re pe ki le ri mo se pe ko go mo fo pe ka anu mo fara loruko Jesu oluwa yida oluwa yida oluwa yida oluwa yida oluwa yida oluwa yida alagbara okoko to roju omo re kiri libi oluwa ta lo fa ku ofa ku ba ni oruko Jesu ofa ku ba ni oruko Jesu ofa ku ba gbogbo alagba ninu okoko to foro omo re welo kiri to ni kan bo mbaja loruko Jesu ofa ku ba gbo oro oluwa ibewe okoko lori omo re oluwa fi kurun won da gbogbo eni abe lo we lodi lori omo re iku pa oluwa sa logbe ku ni oruko Jesu oluwa sa logbe ku gbogbo en ta abe lo we lodi ninu ijoba okoko oluwa sa logbe ku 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 aye re jade ninu ide aye re jade ninu igbekun aye re jade ninu ide aye re jade ninu igbekun aye re jade ninu ide aye re jade ninu igbekun aye re jade ninu ide aye re jade ninu igbekun aye re jade ninu ide aye awon mo re jade ninu igbekun mo so tele bi woli oluwa aye re jade ninu ide aye re jade ninu igbekun aye re jade ninu ide aye re jade ninu igbekun aye re jade ninu ide aye re jade ninu igbekun aye re jade ninu ide aye re jade ninu igbekun aye re jade ninu ide aye re jade ninu igbekun aye re jade ninu ide aye re jade ninu igbekun aye re jade ninu ide aye re jade ninu igbekun oluwa mu o jade ninu igbekun igbekun ti ira so wo igbekun ti ikole igbekun ti ki rowo tomo igbekun ti ki serere igbekun ti ki tayo igbekun ti ki rogolo igbekun ti ki goki
ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu aye re jade ninu igbeko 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 ta ni mo gbadura fun e si a prayer yi ni oruko Jesu bi orun ba ran to ba ran debi to wa lojo toni bi a tefe ba fe si be bi orun ba bi somo ba yo nibe bi ile ba wa ni bi ile ba wa nbe mo bi ategun lowo eti o debi to wa mo ran ategun ni sesi o loruko Jesu lati wakati ati iseju ilo gbogbo nte fi di omo le o ya ko gbinna gbogbo nte fi di omo le gbogbo nte fi di ayan ma ti ran re gbogbo nte fi di aye awon mo re o dogo ko lo tan fi da odu o ni oruko Jesu ina jorun ina jorun ina jorun ina jorun ina jorun ina jorun In a journal. On ti won mu ninu aye re Oluwa da pada on ti okoko mu ninu aye re ni oruko Jesu Oluwa da pada on ti ota mu ninu aye re ni oruko Jesu Oluwa da pada on ti okoko mu lara re ni oruko Jesu Oluwa da pada gbogbo ti ota mu ninu aye re ni oruko Jesu owo ina da pada owo ina da pada ase yori elomi ni amu lo ogun elomi ni amu lo omo elomi ni amu lo ni oruko Jesu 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 mo gbenu oluwa olorun awon mogun so sinu ayan mo re wipe gbogbo ti okokun gbe lo gbogbo ti ota ji lo gbogbo ta gba lo loruko Jesu Oluwa da pada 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 ni oruko Jesu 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 on gbogbo to sonu ninu igbadi okoko Oluwa da pada Jesu Oluwa wa amen gbogbo eniyan ajo gbagbo lo aduwa me san yi ka to lo so lale yi kini akori ta fe sise le lori o na ni o pe ire olorun ire olorun fun awon eyan fe latoju ala ebun rere olorun fun awon omo olorun loju ala se mo yi pe ngba mi teyan ba lala o mo ran eyan lowo loju aye enikan lo yin lala ogbe isu ni o atala rere atala buruku alaburuku ni oda o gbodo lala re be ni mo so fun mo o gbodo mo lala o ta fe gbadua le lori niyan e je so kankan fe nkin to ka bibeli mo wa ninu adua 7 days ninu ile ngba ti mo wa number 16 alowo ile nibi ti se wa ti bere nibi almost 30 years ago mo gbadua lowo be ni mo wa ri pe omokunrin kan nu ti mo gbadua fun gba na ma yen wa nbada awon destiny epa gan niyan awon to gbe mi lati le pepe ninu ira o wa ri ko pe mi loju ala o wa lo fe fun mi lowo se de mo pe owo yoruba bo won pe won ni en to wa rowo loju ala to ba ndonu won ni e so fun ko te pa mo se ni tori ebi won ni oro gbogbo lowo oluwa lowa so we ni abi orin ebi ni saube e si fe bi ni saube lo ko ri yen won ti de evangelist bayi eni rowo e loju ala to ndonu e so fun ko te pa mo se ni tori ebi oro gbogbo abi oro mi lowo oluwa lowa ai ma si ko lo nda mu eda o oro mi lowo oluwa lowa mo ba taji bi eni fun mi lowo loju ala mo ba so fun mo mi mo ba be si ni gbadua oluwa mo ni lagbaja to fun mi lowo loju ala
Olorun gba fun mi. Oluwa gba fun mi, Oluwa gba fun mi. Nigba to de sale fo. Ti mo tin gbadura ni. Aye gba yin o se ni bank. Ko ti di eco bank ni se. Awa ti Hallelujah. Mo kan ri alert ni. To ba di 20,000. 20,000 13 years ago. Bi gba ti eyan ba fun yan ni 200,000 or 500,000 ni se. Be lowo yen se. Ah, inu mi dun. Mo fo soke. Se ri ngba mi Olorun mo powe fun yan lo. O mo powe fun yan loju ala. O mo kore kan pe mi so yen se go. O ni oju ala ni won ti phone ni number. E mo ke yan ton lagbara. Ni waju eri orun ataye. O ni won fun mi ni number yin loju ala. Number mi 3462 yen ni o. O ni on de mo number yin. Ki wa lo de? O ni oni ko lo san ida mewa fun yin. Ah. Eru ba mi lojo yen o. O de ni send aka number. Mo de pe pada fi ejo. Kini address yin? Oni ki n jo mo fo Olorun be mi. Oni ki mo bere address o tabi bolo. Olorun mo pe eyan lo. O nde wa nilu Eko. O nde sise to da. Sugbon loju ala emi de wa ninu awe 21 days. Ti mo ngbadua, e pe kini mo ngbadua fun. Oluwa mu idiwo ko loju ona mi. Oluwa mu idiwo ko loju ona mi. So to ba ti waye to ba ti madua gba. Ko si ogo to lo ni fun ti o ni wa se muse. Awon kan lo so bayi awon kan o ni sun. To ba tun doru wa tun gbadua. Aye aladua bi o ba da laaro mo da loju ale. Ko si wo ti bole ko le mo to to wa ti ja aladua. O ma pada rorun fun eni. Ileri ma pada se, ogo ma pada yo, o ma pada raanu gbo, o ma pada tayo. Gbogbo eda eyan ti emi adua ba wa nu aye e ni Olorun mo ngbe soke. O ni emi Olorun, o ni mo ku pe number mi phone loju ala. O de send o si mi. Mo ko si toko pe nbe to send o. E ja ka Bibeli Psalm 127. O ni bi ko se pe Oluwa ba ko ile na. E mo gbo o. O ni awon ti nkan se lasan. Bi ko se pe Oluwa ba pa ilu mo, olusoji lasan. Asan ni fe yi ti o dide ni kutukutu lati pe siwo, lati je unje ikaanu. O n fire fun awon olufe re lati ju o. Gbogbo iran ati ileri tolo ba ni fun patapata, oju ala lo ti ma be. Yes. Àwọn èèyàn kan mẹ́tẹ́ pé wọn ò fún wọn ní wọn ò gba ògo wọn lójú àlárí ṣe ni wọ́n mọ́ sọnù. Wọ́n mímí kan sọ̀rọ̀ kan fún mi sọ̀rọ̀ yẹ́sì gbò. Wọ́n ní bí àwọn ṣe wọnú wàhálà nìyẹn ká tó mọ́ra. Wọ́n ní àwọn ọmọ lọ́raṣọ ní Dubai. Àwọn á rí pé àwọn fẹ́ kọjá lórí afárá omi. Àwọn á rí ọkùnrin kan dúdú gọ̀lọ̀gọ̀lọ̀ tó ń bọ̀. Ó ṣe gba báàgì owó tó gbé dání nìyẹn. Gbogbo tó ń ní láyé run. Nígbà tẹ́nì kan wá mú wọn wá sọ́dọ̀ mi, wọ́n á gbóhùn Olúwa pé Olúwa ní pé nípasẹ̀ àlá lẹ fi wọnú wàhálà yìí. Wọ́n ní bẹ́ẹ̀ ni prophet. Bẹ́ẹ̀ bá dẹ̀ bọ́, àlá náà lẹ fi bọ́. Olúwa ní kí n ẹ wo ṣẹ́ wòlíì tó Olúwa ní kí n ṣe fún wọn lọ́jọ́ yẹn. Ó ní kí ni kí wọ́n mú kẹ́ẹ̀gì 5 liter empty keg kán lọ fowó ara wọn rà. Wọ́n bá ń wá kiri street lọ́jọ́ náà kán torí kẹ́ẹ̀gì yẹn fẹ́ gíga yìí. Olúwa ní kí ni kán kọrúkọ wọn àtorúkọ ìyá wọn. Kán wá kọ àlá tí wọ́n láyẹn sínú ẹ̀. Tán bá ti kọ àlá yẹn sínú ẹ̀. Kán wá ju ìwé tí wọ́n kọrúkọ yẹn sí. Olúwa ní kán bu omi agbára ká bù sínú kẹ́ni yẹn. Ká wá ka sáàmù kan sí. Kí wọ́n á lu aago sómi yẹn nígbà 21. Kí n gbé omi yẹn fún wọn pé kán lọ fi wẹ̀. Wọ́n bá dẹ̀ ṣe bẹ́ẹ̀ lóòótọ́. Wọ́n bá dẹ̀ gbé omi yẹn. Wọ́n dẹ̀ fi wẹ̀ láago kan wọ̀. Olúwa ní pé tí wọ́n bá ti ń wẹ̀wẹ̀ yẹn. Kán mọ gbàdúà. Ìwo ẹ̀mí òkùnkùn tó gba ògbó mi àti àṣeyọrí mi lọ. Mo fẹ́ lọ sùn lóru òní. Ibi ojú sí kò wà fún mi. Ní ìran tí wọ́n ti rí bí 4 years ago, àlá tí ńlá. Wọ́n ní àwọn padà bá ara wọn ní ojú àlá yẹn. Ìgbà tí àwọn dojú àlá yẹn, àwọn bá ara wọn ní Johnson bí. Àwọn wá rí ọmọkùnrin yẹn. Nà bá bu so pé báàgì àwọn tó bá fún àwọn tó bá wá jáde wàhálà máa ṣẹlẹ̀. Wọ́n ní mọ̀ sí rí àwọn sọ́jà oní red kinní, red cap yẹn, kán ló le jù. Àwọn mẹ́rin náà bá ń bọ̀. Wọ́n bá béèrè lọ́wọ́ àwọn pé màdàm kí ló dé. Làwọn bá sọ fún pa àwọn ọmọ. Wọ́n gba báàgì lọ́wọ́ àwọn. Ó dẹ̀ jù sómi. Ná sọ́jà yẹn bá bẹ̀rẹ̀ sí nílùú. Ná bá jù sínú odò. Pé kọ́ lọ wá báàgì yẹn wá. Wọ́n náà gbogbo àwọn wá wò. Èrò ti pélé hàn lórí. Wọ́n ní láàárín ìṣẹ́jú 5. Àwọn rí ọmọkùnrin tó jáde. Ó sì gbé báàgì àwọn jáde. Wọ́n nígbà tí wọ́n máa yẹ báàgì yẹn wò. Báàgì yẹn ò tutù. Owó tó wà nù ẹ̀ ò tutù.
won lo si gbe na lo wa so pe eka apaya on ti mo gba lowo e na ni mo da pada yen oko re lo ni ngba kin ju so mi se gbo oko nu le won wo bi tan ba de oju ala lati true bi o ba gbogbo lowo re loju ala oju ala ni wa ti gba pada bibeli pe on fire fun olufe re loju orun yen ni pe to ba ti le sun laye to ba ti la awon ala rere kan o se se ko ni iduwo ninu irin aju aye e iyawo baba mi odun kan mo mo so ah mo burun gba mo wa keke gan o olodun lo wo mi dagba ki se eyan akoko ti oko asa o ne gbe loro mo iru wa isu ah in fact olodun se ri olodun gba mi mo kan mo wo pe bo se mo sanu to fi le sanu furu awon eyan bi wa wa o ye ka mo dupe lowo olodun se ri won pe oda mi kan ni revenue de wale won gbe conductor kan fun mi ni ile ya kola odun yen dade wa orowo ra so ile ya fun a de lo yidi ni iyawo dade wa ba gbe aso ti refen gbe fun mi tori pa mo ti o la so tan fe wo lo ba gba so yen pamu eh dade wa de ti pe wa pe se kan peran ile ya abi ka won ra so fun wa a wa de mo pe ti na ba ti peran ile ya yen ah ni awon to wa lo adugbo ma fi ase yeye ani kan mo ra so fun akan peran ile ya pe aso ta won last year o na la fi se ile ya se de aso ta fi se last year ti ile ya to lo aso temi ti gbo ni ojo ile ya ni aso mi ti ya nibi mo tin sere paakiri emi o la so mi to re kan lo dun ni mo ra so fun wa ni bo da yen wa gba so fun ni yawo dadi mi ba gbe aso yen ba gbe pamo mo ba de lo wa oko mo wa nle lu panu le wa ba ngba so mi o e mo gbo o ti mo so fun lale yi egbon dadi wa ba de oni kilo to gba so lowo e mo se be se ni baja niyan bi egbon dadi wa bo se gba so pe fun mi niyan yawo dadi wa ba se pe fun ata mi pe ti gbo si aka ninu ile yi tota re o fi ku wa mo toro aso wo ni bi mo se wo niyan ti mo da lakisa ti o laso mo wa wa nu adua kan ni ori oke olodun kole mo wa bara mi ninu iran isele to sele yen na lojo na ni mo bara mi nu e mo wa ri ti enikan be si ni gba yawo baba mi lenu o n gba lenu gan o ni mo so pe ko ni toro asowo mo ibi ti ogun yen se si niyan e gbo gbogbo eniyan a fe gbadua meje abi adua mesan mo de fe ko fi gbogbo e ni re gba o le gba adua bayi lale kala re mo bi pada o ni o fire fun olufe re lati oju o awon kan waye wahala won pe sun won tun tete ji won le won o ne ba won gbianju ko ne yo won asare won o ne le won o ne ba n te nle ori awon kan ti gba bo dede bi wipe ko si ona abayo fun won lati sere laye sugbon e gbo Jesu Oluwa akopo ti awa pada ko ninu egun ofin gbogbo eda eyan to ba faye fun Jesu to gba Jesu gbo ni Oluwa ti olugba lare agbara nbe ninu Jesu lati gba won lati tu won sile ninu ile ati ninu igbeko mo fe ka gba tu akoko e poruko Jesu ogowo lo sonu lowo mi loju ala loru oni mo gba pada a ko lakson fi gbogbo emi e gba ba ori kari ba sider eli ma ira ba ka olorun emi awon woli ogun to sonu lowo mi loju orun owo olorun da pada fun mi o ye mo gba duwa ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu ogun to sonu lowo mi loju ala owo oluwa bi mo tin lo sun lale yi da pada fun mi da pada fun mi da pada fun mi da pada fun o ogo ti awon ota mi gba lowo mi loju orun bibeli wipe nigba ti eniyan sun ni ota re wa o fun epo sinu alikama o se ba ti e lo gbogbo ogo to ti sonu loju ala loruko Jesu loru oni mo gba pada ni oruko Jesu ogo taye gba lowo mi ogo ti ota gba lowo mi ogo ti okoko gba lowo mi ogo ti awon agba gba lowo mi ogo ti awon aje gba lowo mi ogo ti orisa ile wa gba lowo mi loju orun loju ala loruko Jesu mo gba pada e mo gba duwa gbogbo ogo to sonu mo mi lowo loju orun gbogbo ogo to sonu ma awon mo mi lowo loju orun aanu to sonu ninu aye mi loju ala
lorun oni olorun o ma je mu o olorun apostle ayo babalola da pada egbadua ogo to sonu lowo mi loju o ogo to sonu loju ala anu to sonu loju o loruko Jesu Oluwa da pada Jesu Oluwa wa mi mo need 100 to le share prayer in 21 times awon eyan kan nilo oru adua bayi bible wi pe e ma se ohun gbogbo nitori irere Kristi o le share adua e ko lo ma fowo kan o le kede irere ki aye re mo yi pada to ba se ohun gbogbo fun Oluwa emi mo Olorun to pe mi ko ran mi nise o ma so fun eniyan especially awon to ba fi ara won je fun Olorun ebu adua keji owo to gba ire lowo mi loju orun mo pase fun olorun oni da pada fun mi o ya gbadua ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu owo iri to gba re lowo mi loju orun mo pase fun olorun oni da pada fun mi eyin owo okoko to jare gba mo lowo loju orun eyin owo okoko to da ogo gba mo lowo loju orun egbo oro oluwa loru oni e da pada fun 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 mi gbogbo eyin owo okoko to gba re lowo mi to gba se yo lowo mi to gba anu lowo mi to gba iyanu lowo mi to gba lowo awon omo mi mo so tele ni oruko Jesu loru oni e da pada Eda pada loruko Jesu eyin owo ole oko to gba de lowo mi loju ala ti mo le ti mi oba e mo da pada fun me Enda pada fun me. Iwo na dide oni eyin ti ati gbala e dide fun igbale lomiran just share prayer yi 21 times ko wo nti eni to da ohun ati aye to se ninu aye e eni to ran mi lowo eni to faye mi dara emi eni ori akitan emi eni ababa kafira tupa en to saanu fun mi o fe bi aye e bu adua keta ba ori ka di ba seda do mo se pa comment je moji o mi o like enu adua mi o ameni ko ma te at fire wa pe oruko Jesu le kan oluwa ni bo logo mi bo si loju ala loru oni mo wa mo ri mo gba mo wa mo ri mo gba ni bo logo mi bo si loju ala loru oni mo wa mo ri mo gba pada o ya adua loruko Jesu ni bo ni ogo mi bo si loju ala loru oni mo wa mo ri mo gba pada mo wa mo gba ni oruko Jesu ni mo logo mi bo si loju ala ni mo lo ta gba si ni mo lo koko gba si loruko Jesu loru oni mo wa mo ri mo gba pada mo wa mo ri mo gba pada mo wa mo ri mo gba pada ni mo ni ogo mi sonu si ni mo laye gba si ni mo ni okoko gba si loju ala loru oni mo wa mo ri mo gba pada mo wa ni mo logo mi bo si loju ala ta lo gbogbo mi lowo mi mo ogo mi to so lo loju ala mo wa mo gba pada Jesu Oluwa wa amen elomi a ma rin loju ala ko ni jana abare ninu gbogi jogijo ade ma rin ko ni jana a ma rin ko ni jagbangba oluwa ni ke gbadua wa pe oruko Jesu oluwa angeli amune jana loju ala
ti mu ni jana loju aye darapo mo mi loru oni o ye gbadua ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu angeli amuni jana loju ala ti mo mu ni jana loju aye bi mo tin lo sun loru oni darapo mo mi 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 dara e mo gba ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu angeli ti ma mu ni jana loju ala ti ma farahan nu aye ni loju aye mo lo sun loru oni o ya farahan mi mu mi jana mu mi je gbogbo bi mo tin rin loju ala ti mi o jana taye mi fi wa ninu ira ninu raporo loju aye loruko Jesu angeli oluwa mu mi jana loju ala mi ki n jana loju aye mu mi jana loju ala mi ki n jana loju aye mu mi jana loju ala mi ki n jana loju aye Jesu oluwa wa angeli ti n pere oju orun ti n apia loju aye o ya farahan mi loru oni gbo mo fun mi gbawe igbelu mi lana fun mi o ye gbadua angeli to n pere oju ala ti n farahan loju aye loju orun mi loni je rio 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 je mo gbadua ni oruko Jesu mo fe ri wo angeli yo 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 ni oruko Jesu angeli ti mo farahan loju ala ti pere oju orun ta mo lo titi mo wulo ti mo apia loju aye loru oni je rio je rio je rio je rio o lo fire folu fe loju orun emi olufe olorun re o angeli ti pere oju ala ma bo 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 ma loruko Jesu angeli to pere oju ala dapo mo mi loru oni darapo mo mi pe ire mi fun mi Jesu oluwa wa mo gbo adua yi se mi loru lasu erusi olesu oluwa gborun loju awon to yo ran mi lowo gbogbo awon ti wo olorun fe to olorun fe lo fun mi fun igbedide laye oluwa gborun loju wa darun mo won loju o ye mo gbadua oruko Jesu oruko Jesu gbogbo awon olu olowo mi tin tin gba gbe mi ti won ran ti mi mo darun mo won loju da olorun mo je mo darun mo won loju emi awon woli gborun loju won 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 oruko Jesu alaanu ayanmo olorin ayanmo ti okoko ti nde yi wa kora to ti gba gbe mi ti oran ti mi mo ni oruko Jesu ayeraye gborun loju e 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 Jesu oluwa wa ogun ti mo ma ja loju ala ti mi isegun ti mi ki bori ti si mo di mi lowo loju aye olorun gbe ogun yen mi loru oni o ye gbadua loruko Jesu loruko Jesu loruko Jesu ogun ti mo ma ja loju orun ti mi bori ye loru oni gbe mi gbe mi gbe mi gbe mi gbe mi gbemi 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 ogun oju ala ti mo jajaja ti mi ori ja ti mi o le bori loru oni mo gbodo bori ogun na oluwa gbe ogun yen mi gbemi gbemi Jesu oluwa wa iranlowo oju orun ti ba ni jaju aye gbonu aye mi adua loruko Jesu faction gbadua yi iranlowo oju orun ti mo ba ni jaju aye gbonu aye mi bi mo tin lo so gbonu aye mi gbonu aye mi wonu aye mi mo gba loruko Jesu owo iran lowo oju orun to nsise loju aye wonu aye mi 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 ni oruko Jesu owo iran lowo oju ala ti apia loju aye loruko Jesu wonu Jesu oluwa wa in 23 years ago won da ororo si mi loju lori ni oju ala o de san jade o de ri loju aye e pe mo jabo oluwa fororo anu yan mi loju orun lo mi gbodo jagun mo mi gbodo ri di gbomo mi gbodo ri faseyin ma oluwa dororo anu le mi lori loju ala loni o ye gbadua
ni oruko Jesu ni oruko Jesu loju oro mi loni do ruwa no le mi lori omo bere igbadua iwo ni oluwa ro mi ayan mo fe be wo mo je mo fe yi aye e pada mo je mo fe gbe odide mo je mo fe se ologun mo je mo fe lana fun ogo re fe yo aye raye o do ruwa no le mi lori loju orun ki ri pa e loju aye da le mi lori loju ala ki ri pa e loju aye da le mi lori loju ala ki ri pa e loju aye da le mi lori loju ala ki ri pa e loju aye ororo anu ma san lori mi ororo anu loju ala ti ra pia loju aye oluwa da le mi lori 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 yesu oluwa wa gbogbo oluwa atowo atose mi ten de loju ala loruko yesu ina ja loru oni omo mi ri gbadua ati owo atese mi ta de loju oru ina ja loru oni o ya ma gbadua loruko yesu atowo atese mi ta de loju oru loru oni ina ja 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 loruko yesu ina ja ina ja ina ja loruko yesu ina ja atowo atese ta de loju oru ina ja oruko yesu ina ja ina ja ina ja ina ja loruko yesu ina ja mo pase ni oruko yesu ati owo atese mi ta de loju oru ti ra fi aloju aye ti re fi nbo loruko yesu ina ja egbadua ba ori kari ba saida eni ma ira baka e pe olorun mo je mu olorun aposu ayo babalola olorun tejo si esi olorun aposu ayo babalola olorun tejo si esi olorun aposu ayo babalola olorun tejo si esi olorun ori okero ido ile e fa laye loruko jesu ori oke baba erinle loruko jesu olorun akikemi olorun olorun kole olorun ori oke koyi e ma gbadua loruko jesu gbogbo ide to de mi loju orun ina ja ina ja ina ja ina ja ina ja ina to ri ko don comment e mo di o serious ina ja ina ja ina ma comment e me e me loruko jesu ina ja ina ja ina ja ina ja jesu oluwa wa mo jade ninu igbeko oju ala igbeko ero mo bi igbeko ero ko fe loruko jesu mo jade ninu igbeko oju ala mo jade mo jade mo jade mo jade mo gbadua loruko jesu ninu igbeko oju ala mo jade nbe mo jade nbe mo jade nbe mo jade nbe igbeko oju ala to da aye mi du to da iran du to da ogodu to da isere du loruko jesu aye mi jade aye mi jade aye mi jade aye mi jade aye mo mi jade ko ninu igbeko oju ala to da aye mi du jade nbe jade nbe jade nbe jade nbe jade nbe jade jesu oluwa wa won ni atowo atese ah inu ahun ni mo gbe o nti mo gbo niyan o ah ogun tin dara loju ala ti o ri da loju aye jade lara mi adua loruko jesu loruko jesu oruko jesu owo ogun tin dara loju ala ti o ri da loju aye jade jade enomi ra mo to loju aye o de loju ala o fe se ri loju aye owo ogun jade jade owo ogun tin ko le loju ala tin ra mo to loju ala enomi ani mo joko pe o su bayi ah bi mo se su bayi emi ati governor fa san olura jojo ko papo owo ogun okoko loruko jesu to ra anu gba loju ala to de ti loju aye loruko jesu jade lara mi jade lara mi ogun tin ba won olola topo loju aye loju ala sugbon tin nire pelu awon eyan la so loju aye ina jun ayo ma mi mo jade nu ala ran dan dan yi gbogbo ala rere e ma se gbogbo iran rere e ma se jesu oluwa wa amen egbe oro oluwa mo gbo nu mo je mo ti akida ase ti akida du loruko jesu owo yi mo se ala rere ko wonu aye re owo yi mo se ala rere ko wonu ipin re owo yi mo se ala rere ko wonu ayemo re ni oruko jesu ni oruko jesu owo ti mo mu ki ala rere ose loruko jesu owo yen wonu aye re owo ti mo mu ki iran rere ose ni oruko jesu owo yen wonu aye re owo yi mo se ala rere iran rere aso tele rere ni oruko jesu owo yen wonu aye re owo yen wonu aye re owo yen wonu aye re ide oju ala jada iwo ide oju ala jada iwo ide oju orun jada
ide to de o loju ala ide to de o loju ohun ide to de aye re ide to de ran re lati oju ala wa ni oruko Jesu ina jadan bo ninu igbeko oju ala bo ninu igbeko oju orun ni oruko Jesu gbogbo eyin igbeko oju ala atoju orun Egbinodan igbeko oju ala igbeko oju orun igbeko idaduro igbeko ifaseye igbeko amuba igbeko iji loruko Jesu egbina loju orun re loni loruko Jesu eto re to sonu ko gba pada ogo re to sonu ko gba pada anu to sonu oluwa da pada loju ala re loni ire gogo to sonu anu to sonu iyanu to sonu ni oruko Jesu oluwa da pada fun oluwa gbese le alaudi iran odi oluwa gbe mi alaiku iran iku oluwa gbe mi alai faseyin ati ijakule oluwa gbe mi awon alaburuku to nla to je idiwo fun oloju aye oluwa gbe mi gbogbo eyan si apraya ni igba meta mo fe so gbolo meje gbogbo eniyan e si apraya ni igba meta ta le ni akoko ta le ni ekeji ta le ni eketa oluwa ti mi o ba da mo je mu re titi bi oni gbogbo owo to gboro si mi lenu yi gbogbo ayan mo yi loruko Jesu mo so tele ni bi an de omo loju ala oluwa tu o sile iwe iranti anu gbolo nkeji niyan o ta ti tipa ni oruko Jesu olorun si iwe yen gbolo nketa re o ile kun ojurere ti se mo loruko Jesu ile kun yen si gbolo nkerin re o ayan ma awon omo re nibi ti eni kokan won wa o wonu iyanu iseda awon wonu iyanu gbolo elekerin re egun to lo ni je won mo loruko Jesu egun yen pare lori e egun iran to lawon omo re o ni rogolo to ni won ni se rere to ni kan o ni gbe kan ni oruko Jesu egun yen pare gbolohun elekarun re gbo oro oluwa lenu mi owa obibu aye ti o fi bu omole latoju ala re wa mo pase ni ale yi ni oruko Jesu inarun owo yen dan mo ni inarun dan mo ni inarun dan owo obibu aye owo to bu ire to bu ogo to bu anu loruko Jesu owo yen gbe dan won ni perigidi afi koko de mole gbolohun elekefa re o gbogbo ikoko aye to bu omole won ni to do ba de ogbodo rita ara ina ni mo pe ko fo ikoko yen danu wa gbo eleyi bi o tin lo sun lale yi ase oto agbara oto ta fi ja ta fi bori ni oruko Jesu loju orun loju ala o wonu aye re ase ina wonu aye re oluwa so da lagbara oluwa ru olagbara agbara ina ti ki je nje oju orun ti won ba da ko loju ala agbara ina ti won da pada sabule ti la life aseyin eyin eyan 200 yi ni oruko Jesu agbara yen wonu aye yin ase ina wonu aye re agbara ina wonu aye re agbara ina wonu aye re ase ina wonu aye re owo agbara ina wonu aye re oluwa ru olagbara ina ni oruko Jesu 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 bo tin lo sun lale yi loruko Jesu ayanmo re gbagbara iseda re gbagbara ayanmo re gbagbara iseda re gbagbara loruko Jesu agba ti o se ko loju agba ti o se baja agba ti o se yo lenu agba ti o se di lowo agba ti won ni omo lo agba ti won ni omo se rere loju ala re loruko Jesu oluwa gbe won oluwa ru olagbara oluwa ru olagbara oluwa ru olagbara oluwa ru olagbara e mo ru olagbara mo je mo ru olagbara ni oruko Jesu o ya gba agbara na gbe ina mi gbe ina je gbe ina mi gbe ina je gbogbo ti o ba fi lo ni bi loju ala agba ti ko bi
loruko Jesu Oluwa gbe wo Oluwa gbe wo Oluwa gbe wo Oluwa gbe wo wa ja lori oni wa bori wa ja lori omo wa bori wa ja lori oko wa bori wa ja lori aya wa bori wa ja lori ise re wa bori oko orun gbo faku oko orun gbo faku iyawo okoko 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 gbo faku oluwa da olare oluwa segun fun ona re la jesu oluwa wa amen adupa lo olorun to da adua e pada layo ati alafia olorun seun gan pe emi woli michael ade fi soye o jaja bo lowo ku ojiji olorun tun mi le sori eyin to wo yi irin ni fi park e o tu lai pe enu mi o pada si o ti wa tele eyin te roro enu mi wo te pe sa mi pon ti mo so god bless e pe ti fa oju mi ti fa yin ato si o ti fa yin ju ti ojo se lo bo se le to yen na mo se gbe jade o ye ke ti e fun mi ni ebo pe baba woli e ku se sa te jesu o dai mo ti ko dai mo le awa la bori iruko jesu ojo thursday ni birthday mi enikan ya kan na mo n bere daddy how old are you 40 something lagbara olohun 49 above 40 going to 50 by special grace of God so ni agba olohun ni ojo thursday a se prayer ni ola tuesday ola yen se ko je bori oke lo ma ba wa eni kan ni daddy esin eni ti an ba ja isu ko se mi awa na agbodo se mi orun ni mo fi gbogbo oni sun bi e to ni nkan nti mo sun na o tun ge ni agba olohun ni ale ola ori oke lati to gbadura pelu ase olodumare ale otunla moju thursday isoru la fi yen se ago meji la oru lati bere ta mo ni olohun pe baba de fi soye wa la o wa la oni ore kan ta mo ngba lododo prophetic offering emi ni olorun mo ni kin gba ore yen lowo amun ni ojo thursday bi ti sojo birthday mi oni mo fi sure fun awon eyan lodun yi ore prophetic offering mo ma so ninu whatsapp prayer ni ola gbogbo e te ba ti ni fe ade fi soye pa won ta e lo si whatsapp ke lo bere private account number mi nbe e mo send the account to church prophetic offering emi ni mo ni bi won se be se mo fun mi ni odo odun niyan ki se itoro tabi isagbe mo tin gba ore yen nsin is more than 10 years lowo awon omo ijo ti mo ma fi sure fun won but that last year that is the birthday of so odun yi ma gba so eyin eyan ti tira moto pa mo tele fe gbe fun mi aye si nbe ni le oda ku so e mo ba gbe bo te fe so loruko Jesu on ko to fun mi bi ebun fun ojo bi mi lodun in 1 billion fold olorun yo so pada fun amen e se one hour prayer before bedtime se pe eyin e waju bed le mi na wa bi mo se n pari ibayi o si ori bed o ron ya niyan to ti lola yo da fun loruko Jesu oya gbadura fun mi seju kan ko to lo gbadura fun mi mo fe ri adura to gba fun mo yin lo pray fun mi seju kan gbadura fun mi admin God bless you. Eyin te gba word lana, e se adupe gbogbo e to wa se ajodun lana. Se ko ni agbara ogun ti o. O ka ti ara, o gagan. Loruko Jesu mi ni wa ti ase sa modun. A pe laye gbogbo eyin workers church. Eyin te se takuntakun. Olorun e lowo eyin te gba word lana. Loruko Jesu odun ti gba na wa ti. More is coming in the mighty name of Jesus. E mo se Olorun logo fun awon e. Gbadura fun mi ko to lo. Bede mi ti de tan loruko Jesu ni wa mi ti ni we odun ti nbo emi ni o ni wa nti o gbogbo ore ti abi amo mo su fun omo e o ye mo su fun eyin abi amo eyin mama mi mami marin God bless you mami Jacob God bless you mami go kini kan ATV oya e mo sure fun mi e mo gbadura fun mi e gbadura fun omo yin Michael Adefisoye e gbadura fun mi pe ni wa mi ti e gbadura fun mi pe igbe odun odun kan ni e gbadura fun mi pe ma lo 120 laye loruko Jesu e mo sure fun mi e mo sure fun mi e mo sure fun mi o ku iseju meje pere na ni loruko Jesu be ti n gbadura fun mi yen ipe mi n gbadura fun yin na
anu bi aye yin ona yin la ileri ati boje mo lo se nu aye yin ogun olorun fo nu aye yin ati joke loruko jesu mi ni wa iti wa dagba wa darugbo loruko jesu ati joke wa se rere e tayo ninu alaafia le mo gbe eni gbe ninu esan loruko jesu alagbede ayan mo tun aye yin se o gbogbo en tun gbadura fun mi ileri olorun se nu aye yin ogun olorun tan nu aye yin bi mo ti so ase ti bo jesu oluwa wa amen e je ti ohun ile isin ki to le bi ti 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 ka to wa so God bless you. Ese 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 hallelujah.